Ifá orí mi rèé o, àyà mi lọ́rùn bí màmá fàrùn kà mí kó. Tó eré ni fáwí o, níbi àgbé ti rí ọ̀wọ̀nrín lọ́wọ́ ọ̀tún Ìrosùn ní ọwọ́ òsì tí àpapọ̀ tí à ń pè ní nrín-Rosù. Eré ni fáwí lórí oníbèrè. Ifá lẹ́ni tá a dáfá fún, Ifá ní kó má bẹ̀rù, Ifá ní ẹni tá a dáfá fún, Ifá ní kó má fòyà o. Ifá ń pé ojú rẹ̀ ń lò máa ṣe sí fẹ́ni tá a dáfá ẹ̀ fún. Ifá lẹ́ni tá a dáfá ẹ̀ fún, Ifá ní kí lè rúbọ, Ifá ń pé kó lè nísinmi. Ifá ń pé ó ń dáfá lórí pé òun ò nísinmi, pé kóun lè nísinmi ló ń dáfá sí. Pé sí ọ̀sán ó lawó tòru ó lamọ, Ifá ń pé òun ló ń dáfá sí. Ifá ń pé bọ̀ ní kó rú, Ifá ń pé tutù ní kó lọ máa ṣe. Bí àgbé ti rí nrín-Rosù ńlẹ̀. Ẹ ò rí ọ̀nà tó gbà kí n tó pè bẹ́ẹ̀ rèé. Eṣin wẹ́wẹ́ aworí ìdó, òdòròdòrò mu àwalẹ̀ odò. Adámọ̀ Ọ̀rúnmìlà ńjọ́ tọ̀tọ̀tọ̀ kìlú ní baba ní nísinmi. Wọ́n ní kó kára ńlẹ̀ ẹbọ ni kó wá mú ṣe. Ẹ̀rí Ọ̀rúnmìlà rèé ló ń sunkún kóhun nísinmi. Ogun wájú ogun lẹ́yìn, ọ̀tá lọ́tún ọ̀tá lósì. Ló lọ méjì kẹta ìbéèrè ẹ̀yìn. Òun dẹ̀ ṣẹ́gun náà. Òun nísinmi lé ayé òun. Iṣẹ́ ọ̀sán òun lawó, òun òun lamọ, òun ló ń dáfá sí. Wọ́n ní ṣe ni kí bàbá rúbọ. Wọ́n kí ló máa rú lẹ́bọ. Wọ́n ní kó ní ìgbín adẹ́nudélẹ̀. Wọ́n ní kó ní ewé eṣin. Wọ́n ní kó ní ọ̀pọ̀lọpọ̀ ìjàlọ àjàpé ewé Ifá ògidì ọṣẹ. Ẹ̀rí wọ́n ṣiṣẹ́ Ifá fún bàbá, wọ́n rúbọ fún bàbá tán. Níjọ́ tí bàbá bẹ̀rẹ̀ sí lórí, níjọ́ tí gbogbo nǹkan ẹ̀ tó dìpó bẹ̀rẹ̀ sí lọ déédé, iṣẹ́ ọ̀sán ẹ̀ ńláwó torí ẹ̀ ńlá mú. Níjọ́ tó dìpó bẹ̀rẹ̀ sí nísinmi rèé. Wọn bẹ̀rẹ̀ níjọ́ tó dìpó wọn ọ̀dà láàmú mọ́ rèé. Oúnjẹ oúnjẹ ló máa tẹ́bọ̀ rúwọ́ láàkiri pọ̀ gbà méjì. Bí Ifá bá ṣe aláwọ̀ ẹni là ní àwa máa yin Ifá. Ẹ ò rọ́nà tó gbà kí n tó pè bẹ́ẹ̀ rèé. Eṣin wẹ́wẹ́ aworí ìdó, òdòròdòrò mu àwalẹ̀ odò. Adámọ̀ Ọ̀rúnmìlà ńjọ́ tọ̀tọ̀tọ̀ kìlú ní baba ní nísinmi. Wọ́n ní ó kára ńlẹ̀ ẹbọ ni kó ṣe. Mo ti níṣin lógún o, mo ti lérù wà lọ́gbọ̀n, mo ti nígbìn adẹ́nudélẹ̀, bàbá ó sinmi. Ifá ń pé eléyìí, Ifá ń pé ajayé ìsinmi, Ifá ń pé ìgbín kì í jayé èlé, Ifá ń pé kò ní jayé ìnira o. Ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yì ẹ̀làbọ̀ ìbọ̀ iṣẹ́ ti Ifá wí ní àbọ̀rú àbọ̀yè.